abiyamọ wúrà wa dọ́rin mà ló pé. ìwọ ló jèrè ọmọ rẹ òwe, ìwọ ló jèrè ọmọ rẹ òwa. ẹni ṣẹ́gun sí ní gbádùn ọbẹ̀ o, ẹni ìròlúbọ̀ ní gbádùn ọkà. ìwọ ló jèrè ọmọ rẹ o, ọmọ láṣọ. ẹni bá ní o máa jèrè ọmọ o, ẹni bá ní o máa jèrè ọmọ, ẹni bá ní o máa jèrè ọmọ o, ẹni bá ní o máa jèrè ọmọ. ìbínú Ọlọ́run ìdààmú Ọlọ́run a máa bó ní tọ̀hún jà, ẹni bá ní o máa jèrè ọmọ. abiyamọ lónìí mo rí ìbà lọ́dọ̀ rẹ. abiyamọ abọ̀jà gbọ́rọ̀gbọ́rọ̀, ìyá mi Dọ́kásì Ayajíbádé o. Àbọ̀lájáde ṣebí wọ́n ní fèhùn. mo ní ó mọ̀mọ́ bínú pé mo bọ́ láyé mo pè ọ́ lóko. èbó mọ̀ pé lóko là ń kọ́ baládé. ọmọdé lékè o, lóko là ń kíjòyè là ń kó lókìkè ènìyàn. èbó ní gangan ló pa 70 ọdún lórí òkè èèpẹ̀. òní ló pé 70 years lórí ayé o. òmọ̀kú ọdún òmọ̀kú àṣeyẹ. ìyá mi o, ó yá mọ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi ọba wí má yẹ̀wùn ajúnilọ. alágbá kábíkábí ọ̀pá bídà sọ́bídire. ẹbọ ni òjò lẹ́gẹ́ òṣè lórí ọkọ lórí ọmọ olódò sídọ̀jọ́ tòní o. máa bá mi kí Ẹlẹ́dùmarè ọlọ́wọ́ gbọgbọrọ ti yọmọ rẹ̀ nínú ọ̀fìn. òní òjò òjì sọ́fìn ayé olódò sí tẹ̀bítàrá. ẹ̀bọ̀pọ̀ òjò ló rọ̀ sílẹ̀ ti fi mú. Àyàjíbádé o, ọ̀pọ̀ ìjì lọ́jà tí ó gbé lọ ìyá mi. ọmọ Adélékè o, ó yá mọ̀ra bàbá f'Ẹlẹ́dùmarè ọba tó fàánú dá ọ sí, tó fi fẹ̀rẹ̀ pa ọmọ tí ó jẹ́ òde ní àgbégbìn lọ́jọ́ tó ní, tí ó jẹ́ ní ẹlẹ́ni ó gbàṣẹ rẹ̀ ṣe lórí ọmọ. ẹ báwọn ọmọ rẹ̀ náà ní kí n mọ kí ọkú ọdún, wọ́n ní kí n mọ báwọn kí ebi o, kí n mọ kábíàmọ lọ́jọ́ Ògúnlé, àbíàmọ lọ́jọ́ Mùkúlùmùkẹ́. iye wọ́n ní sọ́jọ́ táwọn ń sojòjò ní káwọn sọ ní ìyá àmàjọ láìrílù lọ́gànjọ́. wọ́n ní kí n kí wúrà iyebíye o, wọ́n ní kó gbogbo fọwọ́ páwú. Àfọláṣadé o, wọ́n ní kó bèrè ìjọbì nílé ayé o. iṣu ọmọ oníṣà ìjìnà fún ọjẹ́, oúnjẹ ọmọ oníkorò lẹ́nu rẹ lágbára Ọlọ́wọ́n ọba. ìyá mi ó sọdún yìí, ìyá Kẹ́mi Ológun o, ìyá Èjìrẹ́ Ajíbádé o, Èjìrẹ́ ọ̀gìn, ìyá Ṣèyí Ajíbádé o. ebi gbogbo ọmọ tẹ́lẹ̀dùmarè fi ta ọlọ́rẹ, ọmọ alálùbáríkà ní gbogbo wọn ṣe. ìyá Bùnmi o, òní kanjú kú, ìwọ onítànáwó sáré ọmọ lágbára Ọlọ́wọ́n ọba dánimọ̀ gbàgbé ẹni. bó ti wá wù kó o pẹ́ nílé ayé tó, ìwọ oníráre láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́wọ́n ọba. ìyá mi o, orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé lágbára Èdùmàrè. àwọn ọmọ rẹ̀ ní kí n bọ́ délé bàbá rẹ̀. ìlú dùn, ebi lóró láti gbé bí ọ sílé ayé. ọmọ olórí mi o, ọmọ olórí mi mọ jẹ́ mi bí mo ṣe ń pè ọ́. àwọn ọmọ rẹ̀ ní kìkì ọkọ̀rí rẹ̀ owó pẹ̀lú rẹ̀ gbọ́dọ̀ dùn lọ́jọ́ tó ní. wọ́n ló rò láti
sílé ayé òró láti gbé bí ọlọ́mọ o ọmọ lùdùn ọmọ olóde àjígbá bẹ́rù bá jẹ́ àgbà tiẹ̀ bí ẹrú bí ìwọ̀fà bá jẹ́ àgbà tiẹ̀ níyàtọ̀ bọ́mọ bá jẹ́ àgbà tiẹ̀ níyàtọ̀ gédégbé ebi nílé bàbá rẹ ní ewúrẹ́ òrò ìjẹ́ lẹ́sẹ̀ gbàgede ní ti jẹ́ àgùntàn ló jẹ́ lẹ́sẹ̀ yàrá àkùkọ gàgàrà ló ti gbára mi dé lọ́jọ́ sí lóní oúnjẹ ní pópó ọlọ́fin alàgbélébọ̀ bàbá tó bí ọlọ́mọ pópó ọlọ́fin arórìṣà orí mi dáná yangun o ọmọ akọgun níjọ́ ògúnlé ajá òṣùwọ̀n tẹ̀yìn àgbò òṣùwọ̀n tírọ̀rọ̀ ajá onírọ̀rọ̀ lọ́jọ́ sí ni bàbá yín ní kí wọ́n lọ rè é mú rọ̀rọ̀ wálé kí wọ́n tó dé wọ́n ti fàjà bọ̀rí ní pópó ọlọ́fin ilé ọmọ òró ẹ̀rọ ọkàn ọmọ arákò bí òde ṣàgà lóde ọ̀wẹ̀ àti pẹpẹ ìyá bàrà funfun mo bá ìgùn mo yọkọ kí ló gbé ìsápàṣẹ bí wọn ò gbọdọ̀ jẹ́ nílé bàbá rẹ̀ ọmọ sẹlẹ̀rú ìṣẹ̀rú omi kankala ayò lọ́dọ̀gbẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ Afọláṣadé o ọmọ agbọ̀kọ̀ lọ́wọ́ èsì tẹ̀dọ́ ẹlẹ́yìn ẹ̀yẹ lẹ́nu agbẹ́sẹ̀ wù ìyá agbọ́wọ́ ọjọ́ gẹ́gẹ́ wù bàbá nílé bàbá rẹ̀ ní òlé ọmọ olórí mi ni o. Ogún ọdún òmòkú àṣeyẹ àwọn ọmọ rẹ̀ ní kí n kí ọ wípé kó gbó bí olúgbógbó tí í gbó ó ní báwọn náà jà wéréwéré ìwọ ò ní báwọn náà jà wàràwàrà wàá gbó bí àgbà kan lóde fẹ́ ń jọ sí ọ̀fọ̀mọ́ owó sóde owó yọ́yọ́yọ́ owó tó kíní ni lágbára ọlọ́run ọba àṣeyí àṣàmọ́dún sẹ́mi o. táwọn bá wá bí ọpẹ́ ta ní kì í yọ látẹ̀kan àwẹ̀ nílé mi jẹ́ ọmọ wo lódò ọba ọmọọba bíi bọ́lá àwẹ̀ ní òpómúlẹ́rọ̀ mọ́jà lẹ́kàn ire ló ní orí mi àbírẹ́.